Kọ́má bà máa kún yín. Bóyá kọ́má máa gbé yòókù wá. Ẹ lè má dìde náà, ẹ má dìde. Ẹ bá lead wọn protocols. Ẹ jọ ẹ má kú omi tẹ wá. Ẹ má kú omi tẹ wá. Ẹ wá sí ibà tó dé àwọn bàbá tó ń lọ. Ẹ jẹ́ fáwọn bàbá yìí lówó. Ẹ máa lọ náà. Ṣáàrí cash, ṣáàrí cash. Ẹ bá cash rẹ̀. Ẹ máa cash ó di Sunday. Ọmọ ti ra yàn mọ́. Ṣé mọ́tò? Kí ni ẹ? All the Sunday dash. All the Sunday. Ẹ̀dúró. Àwọn ìyá yẹn dáwọn ìyá yẹn ó gbà. Gbàngbò. Ẹ máa lọ ná. Wọ́n ní òsì ká sílẹ̀. Ẹ má ẹ wò ẹ sùn náà. Wọ́n lè tí ì máa fọ́nà bí gan. Ani ẹjẹ wo kọjá yìí. Ẹ má nù ilé, ẹ má nù ilé. Ẹbí ó ó yẹ ẹbí wo kọjá. Ẹjẹ wo kọjá. Bàbá ẹ súnmọ́ yìí. Báwo mọ̀mọ́ yìí fún sẹ́yìn? Ẹ fi ọ̀nà ilé, ọmọ ìkó mẹ́yìn. Bẹ́ẹ̀ni gbé, ẹgbẹ́ bẹ́ẹ̀. Ẹ má nà wọ́n mi. Màmá ẹgbẹ́ oyún ẹgbẹ́ oyún ẹ̀. Àdáwọn òdó bẹ́ẹ̀ ká máa ṣe tí ìwà ẹ̀.
I